Lẹ́ẹ̀kan sí Ọlọ́run wa dúpẹ́ lọ́wọ́ yín. Once again, our Lord, we thank you. Dúpẹ́ fún ohun tí ẹ ṣe fún wa lánàá. We thank you for what you did for us yesterday. Dúpẹ́ fún àánú yín. Thank you for your compassion. Dúpẹ́ fún ìbùkún. Thank you for your blessing. Dúpẹ́ bí ẹ bẹ́ẹ̀ ṣe bá wa sọ̀rọ̀. Thank you for the way you've spoken to us. Dáàbò bò wá láti wá síbí àti padà lọ sí ilé wa láyọ̀ àti àlàáfíà lánàá. You protected us when coming and when going to our house, to our individual houses yesterday. Ẹ dẹ̀ bá wa mú ojú ọjọ́ dúró. And you made the day clear for us, no hindrance. Ẹ dẹ̀ fún àwọn aládùúgbò yìí ní etí láti gbọ́. And you gave the people of this street hearing to move Fún on. àwọn èèyàn tẹ́ ẹ ti bá pàdé. Thank you for the people you have encountered. Torí bọ́rọ̀ yín bá ti jáde á ṣiṣẹ́ tẹ́ ẹ ràn. Because once your word goes out, definitely it will work. Àwọn kan á ṣiṣẹ́ bí òjò wàràwàrà. Some of your words will work immediately. Àwọn kan á ṣiṣẹ́ bí òjò dídì. Some of them will work like snow. Olúwa máa dúpẹ́ fún ẹ̀ka wáyé láti jẹ́ ọ̀kan nínú àwọn tó ń kóra wọn jọ sí ẹ̀yìn Ọlọ́run. We thank you for making us worthy for those people that will gather in your presence. Bí ṣe ń pajúdé báyìí, àwọn èèyàn tí ẹ̀rọ ayé tẹ Ọlọ́run mọ́ báyìí. As the world is going to an end, people do not have time for God. Ibi tí ọ̀pọ̀lọpọ̀ máa sùn báyìí ló ń da yèrèpè sí lọ́wọ́lọ́wọ́. Where people will sleep, they are not making the place okay for Wọ́n ti themselves. gbà pé Genesis orí ìkíní bẹ̀rẹ̀ pẹ̀lú Ọlọ́run, òun ni Alpha. They have forgotten that Genesis chapter 1 started with God. He was the Alpha. Ìwé ìfihàn náà parí sí ọ̀dọ̀ bàbá yẹn náà ni. And even the revelation ended with the Father. So ọ̀nà tó gbégbà tó fi ní pàdé bàbá yẹn ní ẹsẹ̀ kò gbèjì, èmi ò wá mọ̀. I don't know how you will not even meet the Father at a road junction. Bàbá máa dúpẹ́ torí pé ẹ̀ka wá yẹ o. Father, we thank you because you counted us worthy. Gba ọpẹ́ wa. Receive our thanksgiving. A dúpẹ́ fún ìgbìmọ̀ aṣòfin tó ga jùlọ ní gbogbo àgbáyé tá a wá sí. We thank you for the House of Senate that is above all that we have gathered to. Kì í ṣe bí ìgbìmọ̀ aṣòfin tó wà nínú ayé Not lónìí. for the Senate, House of Senate that is in the world. Níbi tí oríṣiríṣi ẹranko ti ń jẹ. Where different beasts are. Ṣùgbọ́n níbi tí a wá sí ní ìgbìmọ̀ aṣòfin ti wa General Assembly. Where we have come to is the General Assembly. Ọlọ́run ni alága abẹ. God is the chairman. Kì í sí ìdàrúdàpọ̀ ńbẹ. There is no confusion there. A kì í yọ àga sókè láti lé ara wa káàkiri níbẹ̀. And we don't chase ourselves with things. Ìdákẹ́jẹ́ máa ń wà níbẹ̀. There's always Ibùgbé silence. àlàáfíà ni. It is abode of Ibùgbé peace. ayọ̀ ni. It is the abode of Àwọn ẹranko ò sí níbẹ̀. no beast or animal. Ibẹ̀ náà la tó wá sí òkè Síónì lónìí. Lord, we have come to the Olúwa bá wa pàdé. Lord, encounter us. Ẹ̀mí mọ́tò ti dé o. The Holy Spirit has come Pẹ̀lú ẹ̀rọ tá a fi ń yàwòrán. with his camera. A fẹ́ kí gbogbo wa ó bọ́ sí ojú ibi tó ti lè yà wá. We want every one of us to come to the Ìyẹn ní kí ọkàn wa ó kó jọ. front of the camera so that we have gathered together in our group and you will meet every one of us. Orúkọ Jésù Olúwa ṣe bẹ́ẹ̀ fún wa. Jesus. Gbogbo ohun tó bá lòdì sí ìfẹ́ rẹ lónìí o. Whatever is contrary to your will today, Olúwa palẹ̀ wọn mọ́ wọn. remove all of them. Ká lè yìnyín. So that we praise you. Orúkọ Jésù Olúwa wa. Ẹ kí hallelujah. Hallelujah. A tún dúpẹ́ fún ọjọ́ òní. We thank God for this day. Lánàá, Yesterday, ẹ̀kọ́ tá a bẹ̀rẹ̀ ìjìnlẹ̀ Ádámù. yesterday we started with the mystery of Adam. Bí Ádámù tẹ́ ń wò yẹn o, ìjìnlẹ̀ ni. That Adam that you have seen is mystery Pé of the oríṣiríṣi story. àlùmọ́nì ló ń bẹ nínú Ádámù yẹn. That there are many mineral deposits in him. Oríṣiríṣi àmì ló ń bẹ níbẹ̀. There are different marks of signs there. Oríṣiríṣi nǹkan ni Ádámù yẹn dúró fún. That Adam stands for many things. Àjẹjẹ́ kó yé wa pé pé à ń sọ̀rọ̀ nípa Ádámù, à ń sọ nípa ayé rẹ̀ ni. That whenever we talk about Adam, we are talking about his Ohun gbogbo tá a personality. bá ti sọ nípa Ádámù, fi ara rẹ̀ síbẹ̀ ìwọ gan. Whatever is talked about in Adam is you. Ní àná ní pàtó, Yesterday, a ní ẹ̀dá tọ́lọ́run dá Ádámù, ó da èṣù lórí rú. we can see that how God created Adam was confusing to Satan. It was wonderfully complicated, complex.
a máa ń sọ pé àwọn ìbéèrè kan ta kókó. that there are some. Questions that are complex. Pé ẹ̀dá tọ́lọ́run dá Ádámù ó ta kókó. How Adam was created was complex. Ó ta kókó. Was complex. Ó ta kókó gan. It was very complex. Tẹ́ bá ní yàrá tó fẹ̀ jù ní gbogbo àgbáyé inú ènìyàn ni. The most spacious room in the world is the man. Inú ènìyàn. It is the man. It's the man. Òun ló sì lè gba Ọlọ́run tó dá ayé àti ọ̀run mẹ́ta lọ́kan tó kó lè gbà tán. That's why he can accommodate God, the creator. Ọlọ́run tó ju ọ̀run sókè bí ìgbà tí èèyàn ju bọ́ọ̀lù. God has spread the heavens like ball. Ọlọ́run yẹn ń gbé inú ènìyàn. That God abides, lives. Inú èèyàn fẹ̀ gan. Man is. Sábàjẹ́ ní kànga tó jì jù láyé inú èèyàn ni. And the deepest well is man. Ẹ wo Líjíónì, ẹ wo ẹlẹ́mìí èṣù Líjíónì yẹn. You see that man in the Bible who has legion of demons. Tọ́wá ti ṣe gan, á ti palẹ̀ gbogbo ẹ̀mí èṣù tó wà ní Ísírẹ́lì mọ́. If possible, he will accommodate all the demons in the land of Israel. Ṣùgbọ́n àwọn dímọ̀ yẹn máa pọ̀ o. Those demons were many. Torí kò fọwọ́ kan èyí tó wà nínú Nàìjíríà gan. Though he didn't touch àti Áfíríkà àti those ones in Nigeria or Africa exactly. Torí bí ó rí ní innumerable that they are many. Àwọn akẹ́rì bọ̀ àwọn ẹ̀mí èsì tó ṣubú náà pọ̀. Innumerable. Ẹ wá wo ọkùnrin Gádàrà yẹn. But look at that man of gathering. Àwọn ẹ̀mí èsì tó wà nínú ẹ̀. The demon nínú òun nìkan ni o. in him alone. Ìgbà tí wọ́n jáde bí ìjà pẹ̀rẹ̀ ni. They came out in mass. Bí ìjà pẹ̀rẹ̀ ni àwọn ẹ̀mí èsì yẹn. In mass they came out. Ìgbà tí wọ́n tò lọ́wọ́ wọ agbo ẹlẹ́dẹ̀. When they went to the foot of orí fíìdì orí pápá dàrú. Everything went in disarray. Orí pápá dàrú. Everything was in disarray. Gbogbo agbo ẹlẹ́dẹ̀ gbogbo wọn parun. All those swine were destroyed. Gbogbo ẹ̀wọ̀n ẹ̀mí èsì tó bọ́ sínú agbo ẹlẹ́dẹ̀ tí gbogbo pápá dàrú yẹn. Inú ẹnìkan ni wọ́n ti jáde o. Entered into this swine. Ilẹ̀ ń fẹ́ ènìyàn mú ìgbà. All of them were in one man. Èèyàn lè lọ sí yunifásitì báyìí. A man can go to university. A lọ kẹ́kọ̀ọ́ nípa ìmọ̀ òfin. I will study law. A kọ́ ẹ̀kọ́ nípa ìṣègùn òyìnbó. We study medicine. A kọ́ ẹ̀kọ́ nípa àwọn tó lọ́bọ̀jọ́ nípa ètò owó. Study economics. Gbogbo wọn á dẹ̀ wà nínú ayé ẹ̀kọ́ níyàwó. And all of this will be embedded in man. Ìgbà tó bá yẹ kó lo ìmọ̀ òfin. Ilẹ̀ kò bẹ̀ á sí whenever he suppose to make use of law, he will make use of it without any. Ìgbà tó yẹ kó lo kó bójú tó owó. When he suppose ìmọ̀ òfin òní yabẹ̀. Take care of economy, he will make sure it takes care of it. Ẹ̀yin náà wo àwọn ọmọ yín tó wà ní ilé ìwé tó wà ní girama. In the grammar school or in school. Ó kéré tó wọ́n á ṣiṣẹ́ mẹ́jọ. And they will. Wọ́n á ṣe ìṣirò, wọ́n á ṣe òyìnbó. About 8 subjects. At least 8 subjects. About 8 subjects. Gbogbo mẹ́jọ ẹ̀jọ yẹn wọ́n á dẹ̀ ibi tó sí nínú ọkàn wọn. And they will accommodate all in their heart. Kì í ṣe pé bóyá ó fẹ́ dáhùn ìbéèrè lórí èdè òyìnbó. Ó fẹ́ pé ìṣirò ló fi ń dáhùn rẹ̀. He wants to answer question in English. Ẹ̀yin ló ṣe irú ètò bẹ́ẹ̀. Answer it in mathematics. Can you do that? A ní òkì ìṣẹ́rọ́kó. What I'm saying is that you are not a beast. Ọpọlọ wa ni àwọn tó ṣe mẹ́mórì kọ̀mpútà yẹn lò àwọn ìjọba fojú tó nìyẹn mẹ́mórì. That this computer dey make use of our reasoning, our brain. Ẹlòmíì nǹkan tó ṣẹlẹ̀ sí nígbà tó wà ní primary ó sì rántí báyìí ó dẹ̀ ti wọ 70. Some of us something happened to when we were in the primary school they are still remembering even though they are 70 years of age. Mo bá bàbá kan sọ̀rọ̀ níwájú ilé ìwé bí tí mo wà mọ́. I was talking to a man in front of my school where I work. Bàbá nígbà tó wà ní primary 1962. That man when he was in the primary school in 1962. Ó wá bẹ̀rẹ̀ sí sọ gbogbo bá ṣe ṣèdánwò ńgbà náà. He was talking to me on how they did the exams. Gbogbo nǹkan tó ṣe ní ìgbà yẹn bàbá ti mọ̀ dáadáa. All what they did at that time that man he can still remember. Ọlọ́run kò gbé wa kalẹ̀ ó gbé ara rẹ̀ kalẹ̀ nínú wa ni. God does bring himself down into our life. Ẹ wo bí nǹkan tá a wò lánàá ṣe lógo tó. You see what we examined yesterday how glorious it was. Ṣùgbọ́n àwọn ọlọ̀tẹ̀ ti wọlé o ìyẹn la fẹ́ wò lónìí. Àwọn ọlọ̀tẹ̀ kan ti wọlé
But the rebels, some rebels have entered. ẹ mọ̀ pé tí táyé ẹnìkan bá dá àwọn kan bá bínú ẹni yẹn bẹ́ẹ̀ tàbí bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ ni. Some people will be annoyed, they be angry. wọ́n ti dé o. They have entered. They have come. wọ́n ti wọlé dé. They've already entered. àwọn ọlọ́dẹ yẹn la fẹ́ wò. It is these rebels that we want to examine. jẹ́jẹ́ ádámù wà nù ọgbà pẹ̀lú ìyàwó ẹ̀ tí wọ́n ṣeré wọn. That was in the garden with his wife without any problem. a fẹ́ wo àwọn ọlọ́dẹ yẹn. We want to examine this. The mystery of Adam, mystery of the man. The mystery of the man. òsì wọlé dé ẹ lè kọ́ ní Yorùbá bẹ́ẹ̀ òsì wọlé dé mystery M-I-S-E-R-Y mystery ó yàtọ̀ sí mystery. Okay. Mystery came in. Yes, mystery. òsì wọlé dé o. Mystery entered. ọ̀tẹ̀ wọn lágbára gan. And the plot was great. ṣé ẹ rí bí Ọlọ́run àti Ádámù ṣe ń ṣe fèsì ẹ̀ sílẹ̀ torí a ti bọ́ sínú iṣẹ́ ọwọ́ ìjọba yìí o. The relationship of God and Adam òsì ló ń jẹ́ bẹ́ẹ̀. is good, but jẹ́jẹ́ l'Ádámù ṣeré ẹ̀. about mystery and Adam was just playing. oúnjẹ sí oúnjẹ sọ́hun kò sí wàhálà. He was just involved in his activities in the garden. balógun kan wọlé wá. And this captain came in. bó ti wọlé dé nìyẹn. ìgbà tó ti wọlé dé yẹn. When it entered. wàhálà ti ṣẹlẹ̀. There was a problem. kí ni balógun yẹn. Who is this? òfin. That is law. Law. balógun ni. Law. ẹ wo orí kẹta ẹsẹ̀ orí kẹta ẹsẹ̀ kìíní sí ìkẹta Genesis chapter 3. ejò káàsì alárekereke ju ẹranko ìgbẹ́ ìyókù lọ. tí Olúwa Ọlọ́run ti dá. oh yes. ó sì fún obìnrin náà pé. òótọ́ ni Ọlọ́run wí pé. ẹ̀yin kò gbọ́dọ̀ jẹ gbogbo èso igi ọgbà. obìnrin náà sì wí fún ejò náà pé. àwa máa jẹ nínú èso igi ọgbà. oh yes. ṣùgbọ́n nínú èso igi ìnì. tí ó wà láàrin ọgbà Ọlọ́run ti wí pé. ẹ̀yin kò gbọ́dọ̀ jẹ nínú rẹ̀. ibi tí wàhálà wà nìyẹn. bẹ́ẹ̀ ẹ̀yin kò gbọ́dọ̀ fọwọ́ kàn án kí ẹ̀yin kí ó má bàa kú. okay. The serpent was the first of all the wild animals the Lord God had made. One day he asked the woman, "Did God really say you must not eat the fruit from any of the trees in the garden?" Of course, we may eat fruit from the trees in the garden. The woman replied, "It's only the fruit from the tree in the middle of the garden that we are not allowed to eat. God said you must not eat it or even touch it. If you do, you will die." ẹ wá ka orí kejì ẹsẹ̀ ìkẹrìndínlógún sí ìkẹtàdínlógún. Chapter 2. Olúwa Ọlọ́run sì tẹ fún ọkùnrin náà pé. nínú gbogbo igi ọgbà ní kí ìwọ kí ó máa jẹ. ṣùgbọ́n nínú igi ìmọ̀ rere àti búburú nì ìwọ kò gbọdọ̀ jẹ nínú rẹ̀ nítorí pé ilé ọjọ́ tí ìwọ bá jẹ nínú rẹ̀ kíkú ni ìwọ ó kú. wàhálà wà. God commanded the man not to eat from the fruit of the tree in the Bíbélì ní middle of the garden. ẹ̀ṣẹ̀ ti wà kán tó bí Ádámù. That sin ẹ̀ṣẹ̀ ti wà kán tó bí had Ádámù. existed before Adam was created. a ò lè ka ẹ̀ṣẹ̀ sí ẹnikẹ́ni lọ́rùn. But no one can be created with sin. òfin ló jẹ́ ká ka ẹ̀ṣẹ̀ sí ìyàn lọ́rùn. It was sin that made sin to be òfin ti jáde báyìí pé má ṣe báyìí o tó bá di ṣé o. wàhálà ti dé nìyẹn orí gbólóhùn yẹn irọ́ ni. The law has come out now that if you do this you will die. jẹ́ ìsọfún oníkà ní pé gbólóhùn yẹn ò jáde tádámù bá jẹ́ kò lè kú. Come out and Adam ate that fruit. torí Ọlọ́run ò lè fìyà jẹ lórí nǹkan tí ó mọ̀. God would not punish him for something he didn't know. Ọlọ́run ò lè fìyà jẹ lórí nǹkan tí ó mọ̀. God wouldn't punish him on something he didn't know. òfin ti wọlé wá báyìí. Law has ìwọ ò gbọdọ̀ ṣe lé. that shouldn't do ìwọ ò gbọdọ̀ ṣe lé. you shouldn't do ìwọ ò gbọdọ̀ ṣe lé. you shouldn't do ìwọ ò gbọdọ̀ ṣe lé. ìwọ ò gbọdọ̀ ṣe lé. ìwọ ò gbọdọ̀ ṣe lé. you shouldn't do that. gbólóhùn yẹn ti wà ń bẹ̀. That utterance had came. orí ẹ̀ ni àdánwò gbọdọ̀ délé lórí. Definitely temptation will come on that má ṣe lé ìwọ ò gbọdọ̀ yàgbẹ́ o ò gbọdọ̀ tọ̀ o ò gbọdọ̀ ṣe tọ̀. don't defecate, you do this guys do this. ẹni àtọ̀ dáadáa á That yàgbẹ́. person will definitely tó bá ní o bá ṣe gan ló ṣe o. It is what the Lord said you shouldn't do that we do. ló bá ti ń gbúròó òfin. And once you wọ́n ti mọ̀ pé wàhálà nìyẹn. then wàhálà nìyẹn. a problem. òfin ò mú ohunkóhun pé. Law does not perfect anything. ikú ló ń bá ṣiṣẹ́. It's working with òfin death. ò ṣiṣẹ́ ìyè. Sin, the law does not tó ẹ gbọ́dọ̀ mọ̀ yẹn dáadáa. work for life. ètò máa dàrú ní ìsìn ẹ̀ rí o. Definitely, all plans
ẹ wo ìwé Róòmù orí kẹta. In Romans ẹsẹ̀ chapter 3, ìkọkàndínlógún sí ẹsẹ̀ ogún. Romans 3. òfin ti wọlé. àwa sì mọ̀ pé ohunkóhun tí òfin bá wí ó ń wí fún àwọn tí ó wà lábẹ́ òfin. Oh yes. kí gbogbo ẹnu kí ó lè pamọ́ àti kí a lè mú gbogbo aráyé wá sábẹ́ ìdájọ́ Ọlọ́run. nítorí pé nípa iṣẹ́ òfin a kì yóò dá ẹnikẹ́ni láre níwájú rẹ̀ nítorí nípa òfin ni ìmọ̀ ẹ̀ṣẹ̀ ti wá ṣùgbọ́n nísinsìnyí a ti fi òdodo Ọlọ́run hàn. ó tó. Obviously, the law applies to those to whom it was given. For its purpose is to keep people from having excuses and to show that the entire world is guilty before God. For no one can ever be made right with God by doing what the law commands. The law simply shows how sinful we are. How simple we are. Akéègùn a ò lè mú òfin yẹn ṣẹ. We can never fulfill the law. Òfin tá a kọ sílẹ̀ Israẹli ló ní tọ́jú tó kọ sílẹ̀. It was Israelites that told God to write it down. Ṣé wọ́n ṣe? Wọ́n ò lè ṣe. Did they actually do it? Wọ́n ò lè ṣe. They couldn't do it. Pé Olúwa àwa ò lágbára ṣùgbọ́n ràn àìlera wa lọ́wọ́ òun lè bá jẹ́. Orí ọ̀fẹ́ nìyẹn. That is great. Bí Olúwa mi ò lè ṣe o. That God I can't do it. Ìwọ ló gbọ́dọ̀ bójútó ayé mi. When you should focus on my life. I don't know who am I? Ta ni mo jẹ́ gan? Who am I? Òfin ti wà nílẹ̀. Because there is Ojú àbábọ̀ òṣìṣẹ́. But the eyes of Adam was not open to it. Òṣìṣẹ́ pé ewu ni. It wasn't open to it that it was a danger. Ibi tí wàá lọ wà nìyẹn, òun gan ló ń jẹ òfin yẹn. Òun gan Olúwa sọ wípé. That in fact God said. Olúwa sọ wípé. That the Lord said. Ó tẹnu mọ́ òfin yẹn. Òfin òṣìṣẹ́ o. That this law must work. Ẹni pé tẹ́ bá lọ wàásù nígboro. If you go to country. Àwọn èèyàn ní téèyàn bá ti pa òfin mọ́. People will say once you keep the law. Kò yẹ ká máa lo èdè yẹn ìyẹn ládùúgbò ẹ̀ máa máa lò ó mọ́ ó lè pa òfin mọ́. Ṣé èèyàn méjì ló fẹ́ gbà you can never keep the law. Ó ti pàtó ilé èdè ẹ̀mọ́ ládébí tó pàtó lọ́rùn. Àwọn ilé ló pa òfin Nàìjíríà mọ́. Ẹ̀jẹ̀ àtọ́lọ́ sílẹ̀ bá òfin Nàìjíríà ṣe àwọn ló pa mọ́. Of Nigeria, are you actually keeping it? Ṣé òfin kan wà Nàìjíríà gan practically speaking? Do we have law in Nigeria? Ṣé òfin kan wà? Practically, do we have law? Ṣé òfin kan wà? Do we have law? Are you actually keeping it? You are not keeping it. Pàmò! Ọwọ́ yóò fẹ́ pàjẹ́ Ọlọ́run tó wù. You said that you want to keep the law of God that you fẹ́ pàjẹ́ mọ́. And you want to keep it. Pàmò! No way. Ṣọwọ́ wùlá kà yẹn. We have read it. Òfin ò lè mú kí ìgbé ayé rẹ tẹ́ Ọlọ́run lọ́rùn. That the law can never make your life satisfied. There's no way you will be able to please God by keeping the law. Ẹ̀sẹ̀ rí òfin. The law. Òun ló mú ìmọ̀ ẹ̀ṣẹ̀ wá. But the knowledge of sin that don't do that, don't do that, don't do that. Mo mọ ìlú kan. I know of a town. Tó jẹ́ pé àwọn ẹranko kan wà tí wọn kì í jẹ níbẹ̀. There are some animals that they don't eat. Àwọn ọmọ ìlú yẹn ló mọ̀ ń pa ìyẹn. It's those that are from that town that know that. Now, àlejò wá débẹ̀. There is a visitor. Bóyá kàn ní kó ń lọ ṣe ìgbọ̀nsẹ̀. Maybe just go to it himself. Ó wá bá ẹranko yẹn pàdé. Then he saw the animal. Ó wá ṣe bí ọṣẹ ṣe ń sojú. And killed it. Ọdẹ wọnú ìsásùn lọ. And prepared it. Àjẹgbé ló máa jẹ́. He will just eat it without anything. Torí kò mọ nǹkan kan nípa rẹ̀ rárá. He don't know anything about it. Àwọn ará ìlú yẹn ló lè máa pariwo pé èèwọ̀ ni ó èèwọ̀. Àwọn lè wà nínú ìdè already. Because these people are already in Bible. Satan has put them into captivity. Tẹ́ ẹ bá ti sáré orúkọ tí òfin jẹ́ ẹ má gbàgbé. Where the name given to law. Òun ni ẹlẹ́wọ̀n. Ẹ̀wọ̀n ló kó dání báyìí. Captivity. Òfin kan ló ń jẹ́ ẹlẹ́wọ̀n. Ẹ̀wọ̀n ló máa kó dání báyìí. Ẹ̀wọ̀n yẹn. Ó máa fi í dé ènìyàn. You má lè ṣe nǹkan tó yẹ kó o ṣe. You will not be able to do what you are supposed to do. Á díẹ̀ ní ìgbèkùn. He will put you into captivity. Òfin nìyẹn. He will bind you because. Ìwọ kò gbọdọ̀ ṣe lé. That you should not do. Ìwọ kò gbọdọ̀ ṣe lé. I should not do this. Kò sí agbára láti má ṣe o. Ó bàbá má ṣe náà o. You have no strength not to do it because you still do it. Òfin yẹn ti wà. That law is existing. Ṣùgbọ́n ẹnìkan ló máa wú òfin yẹn jáde. But somebody will have to break the law. Ẹnìkan ló máa wú òfin yẹn jáde.
somebody will bring out that law. Sátánì ni. That is Satan. Ló máa rán ẹ létí. He will remind you. Òun ló máa tì ẹ́. He will push you. Èkó ṣe é wú ń bẹ̀. There's no problem, no danger. Iṣẹ́ tó wá ṣe ń bẹ̀ nìyẹn. That's the work he. Ní orí ìkẹta yẹn. That was the word he Ló máa tì did ẹ́ in chapter 3. He will push you. Lórí àwọn ọ̀tá tá à ń dárúkọ yìí. You know the enemies will. O gbọ́dọ̀ rẹ́yìn ìwọ́n kó tó fayé You ìdílé. must overcome them before you leave this Ìdí tàbí world. wò ó nìyẹn. That's why we're examining it. Àwọn ẹgbẹ̀rún àwọn ọlọ̀tẹ̀ ni wọ́n. They are rebels. Wọn ò fẹ́ kírú ibi tí Bọ́lá ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú Ádámù yẹn ó tẹ̀síwájú. They didn't want how God started with Abraham to move forward. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. To continue. But we thank God Pé ìṣẹ̀lẹ̀ ńlá máa ṣẹ̀. that there will be a great happening. Gbọ́tẹ́ wá wò báyìí. But if you look at Òfin yẹn. that law, Bọ́ bó ṣe wọlé wá. how it entered. Ádámù àti ìyàwó ẹ̀ wọnú ìgbèkùn. Immediately it entered, Adam and his wife went into captivity. Òfin máa mọ òun. Went into Láti bondage. bẹ́ẹ̀ yẹn, a mọ The òun. law will. Lórí ohun gbogbo tí Ọlọ́run dá tó yẹ ká fi ayọ̀ gbà á. On everything that God created. Ká wà nínú òmìnira ẹni yóò di òmìnira ní tòótọ́. That will be free indeed. Òfin ó máa pààyè lé ayé ẹ. That law will put a demarcation. Wàá rí wípé ayé ẹ ojú kan láti máa ṣe báyìí tó ní kọjá àtẹ̀yẹ náà. Òfin ló jẹ́ bẹ́ẹ̀. That is law. Òfin ló jẹ́ bẹ́ẹ̀. That is Ó law. máa mú ojú ilé èèyàn láti. It can pass. Ó ní tẹ̀sí tó wù ẹ́ láti tẹ̀sí. You will not be free. You will not Ẹ lọ wo àwọn tí wọ́n ń pa òfin yẹn. see those people that are keeping their Báyé life, wọn ṣe rí. how their life is. Ẹ lọ wò wọ́n. Just look at them. Gbogbo tó yẹ kó ṣe wọ́n láǹfààní. All that is supposed to benefit. Òfin ò ní yọ̀ǹda ẹ̀ fún wọn. The law will not allow it. Ẹ má gbàgbé ọlọ̀tẹ̀ ni o. Don't forget that it is a law. Má o gbọ́dọ̀ kà á sí pé bóyá o ti rí nǹkan he o. Don't think that you have seen O something. ò lè pa á mọ́, o lè pé níwájú Ọlọ́run o. There's no way you will keep it and we will take you to the presence of God. O ò lè pa òfin mọ́. There's no way you will keep the law. O tiẹ̀ lágbára ẹ̀ gan. You don't even have the strength. Kókó kejì tó gbọ́dọ̀ wò ní The wípé. second point you should know, Nígbà tí òfin bá ti wà, once there is law, dandan ni kó o máa dẹ́ṣẹ̀ lọ. then you will be engaged in Ẹ̀ṣẹ̀ wọlé wá. sin enter. Wọ́n so kọ́ra wọn ni. They join together. Àwọn agboolé kan náà ti jáde They wá. are from the same Òfin language. ló máa kọ́kọ́ yọjú. Law will come first. Ẹni tó máa fi ìmọ̀ yẹn The hàn ẹ́ person that àwáyé. will give you the knowledge will come in. Wàá já síbẹ̀. Then you Ẹ̀ṣẹ̀ will get tẹ̀lé. there and say you follow. Tó o bá ti rú òfin yẹn, o Once ti you ṣẹ̀. break that law, Òfin ò jẹ́ nígbà. you have sinned. Ó máa And gbẹ̀san. sin will not take it. Kò sí àánú nínú òfin. You will take revenge. There is no Bá ti ń tẹ̀lé òfin, ó sì abẹ́ àánú Ọlọ́run o. under the mercy of God. Òfin ò ní àánú nínú, kò ní oore ọ̀fẹ́ nínú o. No mercy in law. Ìdájọ́ ni òfin mú dání o. Law has judgment. Tẹ́ ẹ bá lọ sọ́nà Ifẹ̀ níbi ebe high court Iléṣà yẹn, If you go to High Court along the road, ẹ rí àwòrán tó máa ń yà síbẹ̀. you see the picture there. Ẹnìkan máa gbé kinní kan dání. One person will hold something. Bíi skéèlì. It's like a scale. Bó bá ti gbé dání báyìí, Once he ní holds ọwọ́ ọ̀tún báyìí, in his right hand, àáké ló wà ńbẹ̀, that is tàbí hámà, axe or tàbí idà. sword. Ṣé o tọ́ bá ti gbé ẹ sórí òṣùwọ̀n You òfin? are put on that scale of the law. Wàá já skéèlì yẹn. Tó bá ti lè gún báyìí, wàá já So you skéèlì. take it. There is no Tó way. máa tẹ̀lé kí ló wà lọ́wọ́ Follow ọ̀tún? is judgment. Ìdájọ́ ló jẹ́ bẹ́ẹ̀. Judgment. Ohun tó fi mú dání nìyẹn. And that is what Ó má ti já skéèlì ní o. just for you not to Tó bá ti lè já skéèlì yẹn, once you have kò sáà ló ń bẹ̀. broken that, Kí ló máa tẹ̀lé o? what you Ìdájọ́. follow is the judgment. Wàhálà tí òfin díẹ̀ níní. This is the problem of the law. Tó o bá ti rú ẹyọ kan, Once you break one, o ti já skéèlì. you've broken all. O ti rú gbogbo ẹ̀ pátá. You've broken all. Tó o bá ti rú ẹyọ kan báyìí pẹ́rẹ́, You break one, o ti rú gbogbo ẹ̀ pátá. you've broken all. Olùwẹ̀sọ̀ fún wa já skéèlì. That's why I said you will break. Tó o bá dẹ̀ ti já skéèlì, àánú ò sí mbẹ̀. And once you've broken it, there Kò sí àánú bẹ́ẹ̀. is no mercy. Ìdájọ́ ni o. It is judgment. Obìnrin tó mú níbi tó ti ń ṣe àgbèrè. That woman caught in adultery, Òfin mu. law caught in. Kí ló wà lọ́wọ́ ọ̀tún òfin?
What is in the right hand of God? Ìdájọ́. It is sword. Òfin mú bó fi ṣe mú. Judgment. Ìdájọ́ ti wà lọ́wọ́ ọ̀tún. She was caught. Wọ́n fẹ́ dá sí èyí àfún. That is judgment for her to be punished. Ṣùgbọ́n ẹni ibi tí orí ọ̀fẹ́ wà, ibi tí àánú wà, nínú ìrere ni àánú wà, láti àánú nínú òfin. There is no grace or mercy in the law, but in the good news. Òfin nìyẹn. That is the law. Ẹ má jẹ́ kí kankan dé yín ní ìgbèkùn. Never allow anything to go. Ọ̀dọ̀ Jésù ní ká ẹ wá sí. Just come to Jesus. Ṣé ẹ rí kíní kan lẹ́ ṣe? There is something you Ọ̀dọ̀ should do. Jésù lẹ́ wá sí. Just come to Àkọọ́lẹ̀ Jesus. tó wà lórí yín ti pọ̀ jù ní àwòrán. The written record upon your Ní life àkọọ́lẹ̀ tó lòdì. Tó jẹ́ òfin tó ń ṣiṣẹ́ lòdì sí ayé yín gan. not contrary to your life. Ó ti pọ̀ jù. Ọwọ́ yóò dẹ̀ ká. And you can't Ìwé Kọ́sẹ̀ orí kejì ni. The book of Ẹsẹ̀ ìkẹyìnlá. Ó ní àkọọ́lẹ̀ pọ̀. Àkọọ́lẹ̀ pọ̀ ìdílé yín wà ń bẹ̀. There are written records. Ìlú yín wà ń bẹ̀. That of your Orílẹ̀-èdè wà ń bẹ̀. your Tí àwọn abílẹ̀ yín wà ń bẹ̀. nation. Èyí tó wà lóko ọ̀sán wà ń bẹ̀. And the Ó pọ̀ jù gan-an ní. they are just many. Ṣé ti ẹ má gbàgbé o. Don't forget. Lánàá mo sọ fún wa. Yesterday I Orí told tẹ́nìkan bá forí gbèpè. that once somebody is accursed, Tó bá ti lóyún, bó bá jẹ́ once obìnrin that person ni. is Oyún inú yẹn ti forí gbèpè yẹn. that Kò sọ́kọ́ tí a fẹ́ dá sí. is accursed. Ìdí ni wípé èpè yẹn oríṣi ìyè ọmọ yẹn ló lọ. It's a Nínú lot ìyè ọmọ ọmọ ti of jáde. woman. It is in the source of Tó bá jẹ́ bàbá ni. that the woman with the Tó bá jẹ́ bàbá. if it is the Ó forí father gbèpè. who is accursed, Àwọn ọmọ gbogbo ọmọ tó máa bí pátá all the wà láwọn èpè yẹn. things are under that Àfi care, èyí tó bá bá ìmọ́lẹ̀ pàdé. except the one that encounters Tó bá light. bá ẹni tó ṣẹ̀rù èpè tó bá bá pàdé. Except he encounters somebody who is the antidote of Bá bọ́ that sí abẹ́ ẹni tó ń lo èpè come lọ. under the person who Owó has pátá taken away the ìrántí lọ earth. wọ́n wà lábẹ́ All èpè. of them, their generation are under Ṣé that. bí Ádámù ni Ọlọ́run ṣe pèlè lórí? You Tó know, wà ń bẹ̀ lọ́jọ́ God kẹ́ni. tells Adam when he Ó lọ yẹ díẹ̀ lọ. get out Ó lọ sí orísun ìyè Ádámù. to the soul Orísun ìyè of Ádámù. Adam, the root of Adam. Ibẹ̀ ni Káínì ti jáde. That was Ibẹ̀ ni Ábẹ́lì ti jáde. Ibẹ̀ ló ti jáde. That is where you also came out. Olúwa sọ pé àkọọ́lẹ̀ tó wà lórí wa ti pọ̀. That the written record upon our lives are many, Ó pọ̀ gan. very many. Ibo ló ti fẹ́ bẹ̀rẹ̀ ìrìn àjò ayé rẹ gan. Where will you start the journey of your Ẹ life? wo Genesis orí ìkẹta ẹsẹ̀ ìkẹfà. Let's examine Genesis chapter Ẹsẹ̀ ìkọkànlá. sí nígbà tí obìnrin náà sì rí i pé igi náà dára ní jíjẹ àti pé ó sì dára fún ojú àti igi tí ìfẹ́ láti múni gbọ́n ó mú nínú èso rẹ̀ ó sì jẹ. verse 11. ó sì wí pé ta ni ó wí fún ọ pé ìwọ wà ní ìhòòhò wọ́n á jẹ nínú igi nì nínú èyí tí mo pàṣẹ fún ọ pé ìwọ kò gbọdọ̀ jẹ. ọkùnrin náà sì wí pé obìnrin tí ìwọ fi. That's all. The woman was convinced. She saw that the tree was beautiful and its fruit looked delicious. And she wanted the wisdom it would give her. So she took some of the fruit and ate it. Then she gave some to her husband who was with her, and he ate it too. At that moment, who told you that you were naked? The Lord God asked, have you eaten from the tree whose fruit I commanded you not to eat? Yes, she has. The man replied, it is the woman you gave me. Who gave me? Ó ti jẹ́, ó ti rúfin báyìí. He has eaten it and he has broken the law. He has sinned. Òfin díẹ̀ ti sọ pé tó bá ti lè jẹ́, kí ni wọ́n ló máa tẹ̀lé? Eating the food, what will follow is death. Ṣé wọ́n ní àyẹ̀wò máa tẹ̀lé? Pé wọ́n lọ máa yẹ̀wò ní kóòtù. That you have to be arranged. Kí ni òfin yẹn sọ o? What pé tó bá ti lè jẹ́? But once you ate it, he will die. Ṣùgbọ́n kó tó kú. But before he died, kí ni kan ṣẹlẹ̀ lábẹ́? something happened underneath. Ó wà lábẹ́. It's underneath. Kí ni kan kọ́ ṣẹlẹ̀ sí? Something happened to him first. Ó bọ́ sínú òkùnkùn. He went into darkness. Bí tó bá ti rí òfin. Where you have seen law, ẹ̀ṣẹ̀ tẹ̀lé. sins will follow. Ọlọ́run á ṣòkùnkùn sí ẹni yẹn. And God will bring darkness. Kò lè rí. Ìbòjú wà ń bẹ̀, kò lè rí láíláí. There is a veil. Á bọ́ sínú Not be able to see well. Á bọ́ sínú òkùnkùn. Go into darkness. Ó ní ẹ̀wù ẹsẹ̀ ìkẹ́ chapter 3 yẹn ẹ̀wù ẹsẹ̀ ìkẹrin ìkarùn
ejò náà sì wí fún obìnrin náà pé ẹ̀yin kì yóò kú ikú kíkú kan nítorí Ọlọ́run mọ̀ pé bí ọjọ́ tí ẹ̀yin bá jẹ nínú rẹ̀ nígbà náà ni ojú yín yóò là ẹ̀yin ó sì dàbí Ọlọ́run ẹ ó mọ rere àti búburú. ọ̀yá bá a kà lọ báyìí. nígbà tí obìnrin náà sì rí i pé igi náà dára ní jíjẹ. verse 7. ojú àwọn méjèèjì sì là wọ́n sì mọ̀ pé wọ́n wà ní ìhòhò wọ́n sì gán ewé ọ̀pọ̀tọ́ pọ̀ wọ́n sì dá ìbàǹtẹ́ fún ara wọn wọ́n sì gbọ́ ohùn Olúwa Ọlọ́run ó rìn nínú ọgbà ní ìtura ọjọ́ Ádámù àti aya rẹ̀ sì fi ara wọn pamọ́ kúrò níwájú Olúwa Ọlọ́run láàrin igi ọgbà. that is it. wọ́n máa sá kúrò ńbẹ̀ ni wọ́n ti wọnú òkùnkùn. they will run away because they entered into darkness. ìdàrúdàpọ̀ òkùnkùn ló ń jẹ́ bẹ́ẹ̀. confusion is darkness. tó fi bá ti wáyé. once law ẹ̀ṣẹ̀ á tẹ̀lé. sin will follow. tẹ̀sẹ̀ bá ti wọlé wá báyìí. once sin entered. dẹ́lẹ́bi. there is condemnation. dẹ́lẹ́bi. there will be condemnation. ẹni asako wájú Olúwa. that person will leave the presence of God. nítorí tilẹ̀ sí Ádámù nìyẹn. this was what happened to Adam. ìdálẹ́bi tẹ̀lé. there ó ní àwa gbọ́. that àwa gbúròó rẹ̀. we heard about you. ìdálẹ́bi tẹ̀lé. there was condemnation. báwo la ṣe ṣàlàyé lórí o. how do we explain ohun tí bàbá yìí ní a máa ṣe òun la ṣe yìí o. what father told us not to do kò sí àtúnṣe mọ́. there is ọgbọ́n òun àdá báyìí. ìdálẹ́bi ti wọlé wá. ìdálẹ́bi bá ti wọlé. that condemnation. wà á múre jáde kó o. and once condemnation is that you will not be able to go to church. wọ́n bá rí àwọn ọlọ́run àyà máa já pé kí ló fẹ́ sọ tó bá dá ló bá ìwà rò pé ọ̀fẹ́ ló fi sọ. ọba rí àwọn méjì tó sọ̀rọ̀ lórí tí ìwà rò pé ọ̀rọ̀ ẹni wọ́n sọ. ìdálẹ́bi ti wọlé wá ẹ̀ka ìkẹwàá yìí. ó sì wí pé ó wí pé mo gbọ́ ohùn rẹ nínú ọgbà. bẹ́ẹ̀ni ẹ̀rù sì bà mí. ó tán. He said, I heard you walking in the garden, so I hid. I was afraid. Ohun tó gbọ́ ní Bible study ní ẹ̀kọ́ Bíbélì lánàá. That voice that he heard. Tí òun àti ó yọ̀ níwájú bàbá. When he was tí ọkọ rẹ̀ balẹ̀. Ó jọ ìdí Olúwa. Ohun yẹn ló gbọ́ báyìí. It was that voice that heard and he was afraid. Ìdálẹ́bi ti wọlé wá báyìí. Iṣẹ́ òfin nìyẹn. Òfin ló máa ń ṣiṣẹ́ ìdálẹ́bi. It is the Lord that will èdè tó mú jáde èdè kóòtù ni. Condemnation. Èdè kóòtù ni. The end of the code. Bàbá ní wọ́n dá ẹnìkan lẹ́bi. That once someone is condemned. Ikú ló máa tẹ̀lé. What will follow is death. Tàbí kó ṣẹ̀wọ̀n. Or to be imprisoned. Condemn to death. Ikú tẹ̀lé. Condemned to death. Tí ìdálẹ́bi bá ti wọlé. Once condemnation enters. Ẹni yẹn máa kú nínú ẹ̀mí. That person will die. Afárá tó so òun àti Ọlọ́run ó máa jà. To live between him and God. Wàhálà tó ṣẹlẹ̀ sí Ádámù nìyẹn. This was all. Olóṣè sálọ. That was olóṣè lọ. Èyí tó bó ṣe sálọ yẹn. Ọlọ́run wà lọ síbẹ̀. God looked for. Bàbá yẹn máa dá o. That father is good. Òun la ṣe wá sádùúgbò yìí. That's why we are. Bó ṣe ń sá káàkiri. As we are. Ó gbé ìdálẹ́bi ló ń lé ọ káàkiri. That is condemnation. Ó ti rúfi ènìyàn, orúfi Ọlọ́run, orúfi Sátánì gan. The law of Satan and that of God. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló ń gbógun tì ọ́ báyìí. The three of them are waging war against you. Ọwọ́ ajé alága arúfin. And you now become a chairman. Ọba gbàgbé pé ìjà ń bẹ lọ́wọ́. Of lawbreaker. Don't forget that. Ìdálẹ́bi kò jẹ́ kó lè yọjú sí chọ́ọ̀chì. Condemnation does not allow you to. Ẹlòmíràn ní Ọlọ́run lè dáríjì òun mọ́. Some people will even say that. Somebody will even say. Ẹgbẹ́ tó ń bí ẹ̀ṣẹ̀ Ọlọ́run lè dáríjì. Because of the sin he has committed, God can never forgive. A lọ wàásù sí ẹnìkan lọ́jọ́ kan. We went to preach to somebody. Àwọn aládùúgbò yẹn ní pásítọ̀. In that she said, Pastor. Má wọlé ibẹ̀ yẹn. Don't enter that house. Ọlọ́run lè dáríjì bàbá yẹn láéláé. God can never forgive that man for life. Wọ́n ní pé bó ṣe ń pa bójú ló ṣe ń pa bó ṣe ń kúrò ló ń pa gíga. The pregnant women. Pé babaláwo ní ìkànnì. That is wicked. Ó ti pa gbogbo àpòlẹ́tà. He has killed almost. Òótọ́ tẹ́ bá dé wẹ̀. Bí bẹ́rì lọ sáá níbẹ̀. If you go there also you see many. Òun ìwọ ló wà ṣàkóso ilé family. Who is the control of the family? Mo ní àwọn ẹlẹgbẹ́ Ọlọ́run ló wá sí. This is the type of people that God has sent us. Orí ọ̀tá sọ fún wa níwèé yẹn báyà kó òun ò jẹ̀bi o. That not at fault. Pé àwọn èèyàn ló fi ibùgbé òdodo wọn sílẹ̀. It is the people that have left their place of righteousness. Ẹ wo bí tí Ádámù sá lọ sí yẹn. See where Adam ran. Ó ti sá kúrò nínú ṣọ́ọ̀ṣì. He had run away. Orí inú ni ènìyàn gbé báyìí. The church because man
is within ibi him. tí Ọlọ́run wà nínú ọkàn rẹ̀ báyìí Where ti yẹn. God is in his mind. Iṣẹ́ tí òfin ṣe nìyẹn. That is the word of Sátánì God. kọ̀ tàn wọ́n sí ni. It's only Satan that Ó kọ̀ tàn wọ́n sí ni. he deceived them. Téèyàn bá ti rúfin. That wants to break the law. Téèyàn bá ti rúfin. Wants to break the law. Ìwà ń bẹ̀ ṣùgbọ́n téèyàn bá ti rú òfin. But once Ìdájọ́ ló máa ń tẹ̀lé. What we follow is Ènìyàn wọnú òkùnkùn lọ. that person will enter Abẹ̀ sí ṣètùtù. They will be Bọ́ bá ti ń ṣe ibi náà bá ṣe tọ̀ ọ́. I'll be doing this and that. Bí Ísírẹ́lì ṣe ètùtù tó. The Israelites, as they were involved in sacrificing, Ọlọ́run ní wọn ò pé níwájú òun. so they are not part. They weren't perfect in it. Ìdí ni. Process why? Ìdí ni. The reason is Wọ́n ní olórí àlùfáà tó ń rú ẹbọ yẹn gan. that high priest that was involved in that sacrifice, he Olórí was àlùfáà a yẹn sinner. kọ́tọ̀. That high Ẹlẹ́ṣẹ̀ ni. priest was a Kò lè gbára ẹ̀. sinner. He couldn't even rescue or save Ẹ̀jẹ̀ himself. ẹranko ló ń lò. He made use of the blood of animals Onírúurú ìwẹ̀. and different kinds of washing. Èmi gan wá wò ó pé inú ṣọ́ọ̀ṣì yẹn, inú I tẹ́sítì said yẹn. in that temple, Mi ò mọ irú òórùn mi ò mọ bí ibẹ̀ yẹn ṣe wá ṣe máa rùn. how Nítòótọ́. taken that place. Orí mo jókòó ti àwọn ẹbọ tó ń rú bẹ̀. Because Ibi tí wọ́n fún ẹ̀jẹ̀ sí. I read the different types of sacrifices they were involved Ẹ bá in. fẹ́ mọ̀ ẹ lọ wo ibi tí wọ́n ti ń pa màálù yẹn. Just go to abattoir. Níbi tí wọ́n ti ń pa màálù. The abattoir. Ọdún wọn máa sun ìgbẹ́ yẹn o ṣùgbọ́n òórùn tẹ ṣé ẹlòmíín ló yóò lè pẹ́ ń bẹ̀ tẹ́sà The kúrò effect bẹ̀. of that place, there's no way you will Níbi tí wọ́n ń ta ẹ̀jẹ̀ ẹranko gbogbo orílẹ̀-èdè sí lójoojúmọ́ lọ́dọọdún. The blood of animals was Kò sí ojúbọ kan tó wà tó bẹ̀. For the whole nation, every day there is no day that they will not be involved in such a thing. Wọ́n ò tiẹ̀ ní bìkítà àti má dẹ̀ṣẹ̀ gan ṣé bí àti bí ewúrẹ́ ni màá mú lọ. Ebi ewúrẹ́ ni màá mú lọ. Sinning. Ọ̀pọ̀ wa ló ti so ewúrẹ́ ni màá mú lọ. Once I bring the goat, I'll be free. Kí hallelujah. Ẹ kí hallelujah. Hallelujah. Àwọn nǹkan tó ń gbógun tì wá nìyẹn. These are the things that I will do. Ṣé ẹgbẹ́ bó ṣe wà báyìí ìdálẹ́bi wà lọ́kọ̀ ẹ? Sitting here, you have condemnation Ìdálẹ́bi in wà your ńbẹ̀. heart. There is Jésù ló máa gba just accept tó bá ti it. fayé ẹ̀ lé lọ́wọ́. You have given your Á life. mú ìdálẹ́bi kúrò He ńbẹ̀. will remove that condemnation Kó wọ́n bá kú. so that will not die. Ìdálẹ́bi bá ti wọlé. Once the Ikú ló máa tẹ̀lé o. what we follow is Gbogbo àwọn nǹkan tá a mẹ́nu bà all yìí. what we have mentioned. Ìkan ló wọn ò gbọ́dọ̀ bá ọkọ wọ̀ rìn. None of them will accompany you. O ò gbọ́dọ̀ máa gbé ìgbé ayé iṣẹ́ ọwọ́. You shouldn't be living Òfin ló jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run ní àkùkọ̀dọ̀ ṣe léyìí iṣẹ́ ọwọ́ nìyẹn. that we should not do this. That is the handiwork of Wọ́n ní nípa iṣẹ́ ọwọ́ rẹ báyà By òdà the ọ̀láre. handiwork of your hand, you can never. Gbogbo iṣẹ́ ọwọ́ rẹ báyà All akíta the tó rò handiwork ní. of your hand, they are like filthy rags. Nípa iṣẹ́ ọwọ́ rẹ o ò lè gbé níwájú Olúwa. There's no way you can be perfect, made perfect in the presence of Nípa God. iṣẹ́ ọwọ́ rẹ inú ìdálẹ́bi yóò máa gbé lójoojúmọ́. You will be living in condemnation every Torí day. wàá máa rúfin yẹn. Once you breaking the Tó bá ti rú. once you break the Sàtáni law. àní ọjọ́ má gbàdúrà ṣebí wọn ló tẹ̀sẹ̀ pa ọ́ níbẹ̀ yẹn. Ṣebí wọn ló tẹ̀sẹ̀ lẹ́yìn níbẹ̀ yẹn. Ṣebí wọn ló tẹ̀sẹ̀ lẹ́yìn. Don't do it. Díẹ̀ ní ìbọn tó bá yá òtí ẹ̀ ní ìwé gbàdúrà mọ́. You will not even bother to Ó ní wọ́n síwájú Olúwa mọ́. You will not even come to the Á presence di of pé wọ́n God bẹ̀rẹ̀ sí again. ní wá ẹ̀ Then káàkiri. people will be looking for you. Iṣẹ́ ọwọ́ ló dúró tì í. Because you are. Kí ni ọ̀rọ̀ orí ọ̀fẹ́ sọ? What does Kí ni ìyẹn sọ? the grace of the goodness? Ìtumọ̀ kí ni ohun tí ìgbìyànjú ènìyàn láti wu Ọlọ́run? The achievement of the work of man to please God. Ìtumọ̀ òfin nìyẹn. That is the meaning of Ìgbìyànjú God. ènìyàn All láti wu the Ọlọ́run. endeavor to please God. Gbogbo àgbékalẹ̀ ènìyàn láti wu Ọlọ́run. All the endeavor of God, of man. Gbogbo ìlàákùn ènìyàn láti wu Ọlọ́run. All your struggle in order to please God. Ṣùgbọ́n orí ọ̀fẹ́. But grace Òun ní ìlàkàkà Ọlọ́run láti gba ènìyàn. is the struggle of God, the endeavor of God. Orí ọ̀fẹ́ Ọlọ́run òun ni Jésù Olúwa. The grace of God is Jesus the Bí tí Lord. ìtẹ́ o bá ti fayé ẹ̀ lé Jésù lọ́wọ́, That you've given your life to Christ, o ti so mọ́ Jésù nìyẹn. you have moved to God. Ẹ Jésù á fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́. Jesus will use his blood to Á cleanse. wá fún ọ lóore He will ọ̀fẹ́ now give you the láti máa grace gbé ìgbé ayé òmìnira. to live a life of liberty. Ẹ wo àná yẹn. Yesterday, Àní nígbà tí Ọlọ́run dá Ádámù, that when God created Adam, ọjọ́ kẹfà ló dá. he created him the 6th day. Kí ló tẹ̀lé lọ́jọ́ keje? Ó dá kó wọnú ìsinmi ni. Seventh day,
he went into he created. ẹni bá ti fẹ́ ní ìsinmi torí àìní ìsinmi ni Ádámù ṣe sá eré kúrò níwájú Olúwa níbí. Restlessness that Adam ran away from God. ọkàn rẹ̀ ti dàrú torí pé ìtàlẹ́ ti ti wọlé wá àlejò ti dé. already chaotic and he had entertained a stranger. kò lè dúró níwájú Olúwa mọ́ bá. He couldn't stand. níwájú Olúwa tó ti láyọ̀ tẹ́lẹ̀. It is in the presence of God that he was happy. ara Jésù ni wọ́n ti mú gbogbo òfin ṣẹ. It is in Jesus that all laws were fulfilled. o gbọ́dọ̀ ní tẹ́lẹ̀ gbogbo nǹkan tó jẹ́ òfin pátá. All what is èyí tó ga jù nínú wọn níbẹ̀ ni ẹbọ. the apex is the sacrifice. ẹsẹ ẹbọ ilé ẹsẹ ẹbọ ilé ẹsẹ ẹbọ ilé ẹsẹ bàtà ẹsẹ báyìí ẹsẹ ẹbọ ilé ẹsẹ báyìí ẹsẹ ẹbọ ilé. You commit this sin. wọ́n ṣe lójoojúmọ́ o. wọ́n ṣe lọ́dọọdún. They did it yearly. ṣùgbọ́n kò gbà wọ́n. They did it. Ọlọ́run wá rí ipò àṣedànù lélẹ̀. Don't see that it's a physical effort. òun gbọ́dọ̀ rú ẹbọ yẹn lẹ́ẹ̀kan tuntun lọ́jọ́ kan. He must make that sacrifice once. kí àwọn ènìyàn má rúbọ mọ́. So that people will no longer be involved in sacrifice. tẹ́ bá fún yàn lágbà fún àpẹẹrẹ ń sì báyìí ẹni tẹ́bi ń pa. Somebody who is hungry. ó wá sọ́dọ̀ yín ẹ fún lóúnjẹ lónìí. You gave him food today. ó tún dọ̀la ó tún dé. Next day he came. ìgbà tó bá yá ó lè sú yín. Later you may be tired or. tó o bá fẹ́ kó wá mọ́. If you don't want such a person to come. kíní kan ló máa ṣẹlẹ̀. Something must happen. tí ìwọ gan á ní òmìnira. That you will be free. ìwọ́dí ẹ̀ ní òun ṣiṣẹ́. You are working. wàá mú lọ síbi tó ti ń ṣiṣẹ́ yẹn. You will take him to where you are tó o working. bá ti kọ́ níṣẹ́ yẹn. And you teach him. tóun náà bẹ̀rẹ̀ iṣẹ́ tiẹ̀. And he starts his own. kò ní wá mọ́. He will come. He will never. òun náà ní a máa jẹ a máa He yó. will also be eating and be satisfied. kò ní wá mọ́. He will never come again. ìyẹn ni pé ó ti wo títọrọ yẹn ó ti wò ó sàn. Meaning that you have eat in of that begging. so Ọlọ́run báyìí. Good now. ọwọ́ wò ó pé ẹbọ tó mú ọ lójoojúmọ́ yóò ti sú òun ọgbọ́n òun máa dábàá. Of the sacrifice they are bringing. nítorí ẹ̀ṣẹ̀ ni wọ́n ṣe ń wọ yẹn. tó ń bá kú ní ojú ẹ̀ṣẹ̀ yẹn kọ́. Well, they were sacrificing. ṣé wàá tún mẹ́wàá wá wọn ò ní mẹ́wàá wá mọ́. I did that. They will never bring. ìyẹn ló ti Jésù. This was what brought Jesus. pé kí Ọlọ́run fi òpin sí àwọn ẹbọ yẹn. God should put an end to those sacrifices. ọmọ bá làágùn mọ́. So that no longer. lọ́bẹ̀lẹ̀ kí ló dé òfin wá chọ́ọ̀tì. That why didn't you come to church? eré àgbo ni mò ń sá. ẹ̀ṣẹ̀ tí mo dá yẹn ẹ̀ṣẹ̀ àgbo ni. That sin I committed. I should buy. wọ́n lágbájá ò wá. Aram. eré ìwúrẹ́ ni eré ìwúrẹ́. Lágbájá did come. eré ìwúrẹ́. ó kù ọjọ́ mẹ́ta báyìí. Trying to eré ìwúrẹ́ mò ń sá. get a It's ó ṣẹlẹ̀ nìyẹn wọ́n ń wá chọ́ọ̀tì àwọn ọmọ lẹ́bìrì kan ló máa dúró síbẹ̀. Because it's the Levites, the children of the Levites that will come to. wọ́n ti wú ewé wá sọ̀ mí ti ewúrẹ́. Once they. wọ́n á tún padà lọ sí wọ́n á tún yá dìgbò rúgi nígboro. And they will now go to time again. kò ní gbà wọ́n torí ẹ̀rọ tó ń dá ẹ̀ṣẹ̀ inú ènìyàn ló ń gbé. Because the engine that sees is in man. ó lọ ọ̀pọ̀lọpọ̀ yín náà tẹ́ ẹ gbọ́ ẹ̀ ẹ́ rí pé ẹ máa ń fi àpò ìwé owó wọ́n tẹ́ sí tọ́ọ̀tì báyé nínú ètò. A lot of money to church, though your life is not all ó tẹ̀lé wípé àpò kìíní owó yẹn ni rẹ́fúrẹ́ǹdì máa wò lọ́jọ́ tí nǹkan bá ṣẹlẹ̀. You know that pé ó ṣe kúkúrú méje. that you are doing well, you are doing a lot. ṣùgbọ́n ṣubú ṣe ló ń bá kiri nígboro. But you are not steady, you are engaged. ìwọ́n kò lè wá síwájú Olúwa. You cannot even come to the ẹlòmí àní pásọ ẹ gbàdúrà fún wa mi ò lè gbàdúrà ń tèmi. Somebody will just say, Pastor, please pray for me. pásọ ẹ jẹ́ kí n ra míìkì fún yín kẹ́ ẹ gbàwẹ̀ fún mi èmi ò lè gbàwẹ̀. So that you fight. ohun tó ọ̀pọ̀lọpọ̀ yín bá káàkiri nìyẹn. This is what some of you are. ẹ̀ ń sá káàkiri. You are running elter station. ọmọ àlè ló máa ń sá káàkiri ẹni bá jẹ́ ọmọ bàbá ẹ̀ á fi gbòyàwó agboolé lọ. Doing that, but if you are real tight, you will go. Ẹ̀ẹ́dì ọmọ agboolé tí ò bá tẹ́ ẹ̀ bá ti so mọ́ ọmọ Jésù nìkan inú Ọlọ́run dùn sí ní gbogbo àgbáyé. It's only Jesus that God is pleased with in the whole world. Ìwé ìjẹ̀jọ́ àánú orí ìkíní ẹsẹ̀ John ìkejìlá ni. chapter 1 verse 12. Iye àwọn tó bá gba Jésù yẹn nìkan ló ní ẹ̀tọ́ àti máa jẹ́ ọmọ Ọlọ́run kì í ṣe gbogbo èèyàn tó wà láyé lọ́mọ Ọlọ́run. Children of God, not everyone in the world are children of God. Ẹ̀tẹ́ bá jẹ̀ ti jẹ́ ọmọ kì í ṣe ọmọ lásán. You are a child, you are not a child. Ẹ ti wá jẹ́ àjùmọ̀jogún pẹ̀lú Kristi tó mọ̀ ní ìkẹjọ. or co-heir with Christ. Ẹjọ́ ní Ọlọ́run pọ̀ ní ìtumọ̀ ènìyàn àjùmọ̀jogún ẹjọ́ ní Ọlọ́run pọ̀ ní. For all God. Jésù ló ṣiṣẹ́ yẹn. It is Jesus that did that well. Kì í ṣe iṣẹ́
ọwọ́ rẹ mọ́. It is not the work of your ẹ̀jẹ̀ ẹlẹ́jẹ̀ ni. It is. àṣírí kan wà níbi ẹbọ yẹn gan. There is àwọn ẹran tó máa mú wá ní owó ní kòkòrò ní àbùkù. that sacrifice, that goat, that animal should not have blemish. ìkejì ẹran yẹn kò mọ́wọ́ ikú ọdún ló gbà kú torí kò dẹ́ṣẹ̀ kò mọ́wọ́ kò mẹ́ṣẹ̀. That animal didn't sin. He didn't know anything about it. ọ̀tọ̀lẹ́ tó dẹ́ṣẹ̀ ọ̀tọ̀lẹ́ tó ń jìyà òun ni ikú tó wà sí tó wà bí ẹran He yẹn. was be punished for the sin. ewé tó ń ṣe ilé ìwádìí ẹ̀ wá mu wá ní kó kú ikú tí ò mọ́wọ́ tí ò mẹ́ṣẹ̀. Die for something that I didn't know anything about. ewúrẹ́ yẹn ló gbọ́dọ̀ pé ẹni tó fi yúbọ pé tó bá fẹ́ kò ní fi yúbọ. But the person that wants to do the sacrifice is not perfect. wọ́n dẹ̀ gbọ́ pé wọ́n lè báyìí. And will be placed on that goat. àwa rọ́pò wọn. And it will be ẹ̀ṣẹ̀ wọn lọ. It will take away their sin. ìwé bíbí orí kẹwàá ní ẹsẹ̀ ìkẹrìnlá wọ́n ní nípasẹ̀ ẹbọ kan ṣoṣo báyìí. By one Lord ẹbọ kan ṣoṣo. by sacrifice. ó sọ wá ní ìtẹ́wọ́gbà níwájú Olúwa. He made us acceptable in the presence of God. ẹ wo Ádámù báyìí. Look at it. òfin ti sọ di orí ẹ̀yẹ. The law has made him to be something. olè tó níwájú Olúwa mọ́. There is no way we will stand. ẹ wo òfin àti iṣẹ́ ọwọ́ máa ń lé èèyàn jìnnà sí Olúwa o. Handiwork of man makes man to be far away from God. lónìí nígbà tí mo bá ń gbọ́ ohùn rẹ̀ má ṣe ọkàn rẹ lé. But don't harden your heart. ayé yìí ti gbajúdé. The world is already coming to orí bó ṣe ń jà ìjàkadì lórí àwọn ẹ̀ṣẹ̀ àwọn oríṣiríṣi ìgbà tó dé ọ́. with many things that are put into bondage. ẹlòmíì ò lè jókòó di obìnrin nínú mọ́tò torí ó ti ṣe nǹkan sára. Some people will not be able to obìnrin ò gbọdọ̀ jókòó ọwọ́ ọ̀tún ẹ̀ báyìí. man. No woman should sit by his right hand because of something torí ayé yìí náà he ni. has within. bóyá tó kí obìnrin ló máa gbó. kí hallelujah. Hallelujah. ẹ kí hallelujah. Hallelujah. ẹ kí hallelujah. Hallelujah. òfin mú wa yapa sí Ọlọ́run. It is the law that makes us go contrary to God. bí Olúwa gbà mí lọ́wọ́ òfin. God deliver me from the ìwọ gan ní tiẹ̀ lọ́wọ́ òfin àtọwọ́lọ́wọ́. law. tí agboolé yín wà ń bẹ̀. That of your. má tọ̀ má jẹ. Don't do this, don't do that. wọ́n ní torí pé lágbájá kò ṣe ìkórè agboolé òun ló ṣe ń ṣàìsàn sáá. Was not involved in the ìkórè family harvest. wọ́n wá jókòó ti Bíbélì. Sorry, fitness. àárín ẹ̀dá ìmọ̀ mi lórí mi ò mọ ibi tó wà pé lágbájá yẹn ń ṣàìsàn pé rẹ́fẹ̀ǹdì ni sọ pé òun lọ pọ́ sókàn pé kọ́ ṣe ìkórè àgbo. The next to do the family harvest. má jẹ ilé má jẹ tọ̀ má jẹ ilé má jẹ tọ̀ wá wó òfin. It's that they are laws. tí o bá ti bínú sí èèyàn. Once I'm not angry with someone. ìwọ yìí ó parọ́ gan. You are lying. o ò bínú sí èèyàn bó ṣe wà. That you are not angry with someone. láti àárọ̀ dalẹ́ báyìí ò tí ì bínú sí èèyàn lónìí. Morning till night you haven't been angered with someone today. tó bá jẹ́ pé òfin ló máa bójútó ayé wa Jésù ò ní wá. It is the Lord that will take care of our life. ẹ wo Ádámù báyẹn ẹ wo àwọn conspirators yẹn bọ́ ṣe wọlé wá. Shortly. jẹ́jẹ́ ló gbé tó ọkọ̀ ṣeré ẹ̀ kò sí wàhálà. ní kété tí òfin wọlé bá Bíbélì ní òfin wọlé ó wọlé. ikú torí ọkàn tó bá ṣẹ̀ yóò kú. Any soul that sins must die. wà ẹni àkọ́kú nínú ẹ̀mí. That person will die spiritually. kò lè ní nǹkan ṣe pẹ̀lú Ọlọ́run mọ́. He will have nothing to do with God. tẹ́ ẹ bá ka orí ìkejì ẹsẹ̀ ìkẹtàdínlógún ẹ̀rí bẹ́ẹ̀. ọjọ́ tẹ́ ẹ bá ti jẹ́ òun ẹ̀ kú. That the day you eat thereof you will die. bọ́dì ẹ̀ ti jẹ́ báyìí wọ́n torí kò níwájú Olúwa wọ́n ti kú. They ran away, they are already dead. ìgbẹ̀yìn òfin nìyẹn o ikú ni o. The aftermath of the law. òfin náà ti ṣe ikú. The law works for death. ìbájẹ́ òfin ti agboolé yín. Be it your family. ìbájẹ́ Bíbélì iṣẹ́ ikú ló máa ń ṣe. It works. iṣẹ́ àánú. It doesn't work for mercy. ìwé Róòmù orí ìkarùn-ún. Romans chapter 5. ẹsẹ̀ kejìlá. Verse 12. Róòmù orí ìkarùn-ún ẹsẹ̀ kejìlá. Nítorí gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ ti pọ̀ ọ̀dọ̀ ènìyàn kan wọ ayé àti ikú nípa ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ni ikú sì kọjá sórí ènìyàn gbogbo láti ọ̀dọ̀ ní tí gbogbo ènìyàn ti dẹ́ṣẹ̀. ó yàtọ̀ ká. Nítorí gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ ti pọ̀ ọ̀dọ̀ ènìyàn kan wọ ayé. ẹ̀ṣẹ̀ wọlé nípasẹ̀ Ádámù báwo ni ẹ̀ṣẹ̀ yẹn ṣe wọlé. yes. àti ikú nípa ẹ̀ṣẹ̀. tí ibi tí ẹ̀ṣẹ̀ bá ti wọlé sí báyìí kí ló máa tẹ̀lé o. ikú. yes.
bẹ́ẹ̀ ni kò sí kọjá sórí ènìyàn gbogbo láti ọ̀dọ̀ ẹni tí gbogbo ènìyàn ti dẹ́ṣẹ̀. Oh yes. nítorí kí òfin kí ó tó dé ẹ̀ṣẹ̀ ti wà ní ayé. kí òfin tó dé kí ló wà nínú ayé ẹ̀ṣẹ̀. Law existed, there was sin. ṣùgbọ́n a kò ka ẹ̀ṣẹ̀ sí ni lọ́rùn nígbà tí òfin kò sí. No condemnation. There was no. No condemnation. Ìdálẹ́bi. Kò sí ìdálẹ́bi. There was no condemnation. Ẹ̀ṣẹ̀ wà. There was sin. Kó fi tó dé. Before the existence of the law. Ṣùgbọ́n kò sẹ́ni tó jẹ́ lẹ́ṣẹ̀. But no one was a sinner. Kò sí ẹni tí wọ́n lè dì ní ìgbèkùn. There was no one. Kò sẹ́ni tó lè dì lọ́lé. No one can. Kò sẹ́ni tó lè fìyà jẹ. And no one can. Kò sẹ́ni tó gbọ́dọ̀ kú. No one to die. Ṣùgbọ́n ní kété tí òfin wọlé yẹ. The law entered. ṣùgbọ́n a kò ka ẹ̀ṣẹ̀ sí ni lọ́rùn nígbà tí òfin kò sí. Oh yes. ṣùgbọ́n ikú jọba láti ìgbà Ádámù wá títí fi di ìgbà ti Mósè àti lórí àwọn tí kò ṣẹ̀ bí àfarawé ìrékọjá Ádámù ẹni tí í ṣe àpẹẹrẹ ẹni tí ń bọ̀. Kí hallelujah dáadáa. Hallelujah. Ó túmọ̀ sí wípé. It means. Tá a bá ti mú òfin kúrò. Once the law is removed. Ẹ̀ṣẹ̀ ti kúrò. Sin is also. Àbí kìí ṣe nǹkan tó wà bẹ́ẹ̀ nìyẹn. Tá a bá ti palẹ̀ òfin mọ́. Once sin is removed. Kí ló wọ́ kí la palẹ̀ mọ́ yẹn o ẹ̀ṣẹ̀. Tá a má dẹ̀ ṣe palẹ̀ ẹ̀ṣẹ̀ mọ́. Ikú gbọ́. Ikú gbọ́. Ẹni tó pa ikú rẹ̀. Tó wù ìyè àti àìdíbàjẹ́ wá sí ìmọ́lẹ̀ nípasẹ̀ ìyìnrere. Brought life to Jésù yóò pín òfin. Jesus is the heir. Ara ẹni gbogbo òfin ti ní ìmúṣẹ. It is on Jesus that the law was fulfilled. Ó ti palẹ̀ òfin mọ́. He has removed. Nítorí pé ó palẹ̀ òfin mọ́ báyìí. As he removed law. Ó ò ní wọ ìgbèkùn mọ́. You will never go to captivity. Nítorí pé ó ti palẹ̀ òfin mọ́. Because he has removed sin. Ó ò ní gbẹ́rú ẹ̀ṣẹ̀ mọ́. You will never go into sin. Nítorí pé ó ti palẹ̀ òfin mọ́. Because he has removed the law. Ikú ò ní jẹun lára rẹ mọ́. Death will no longer rule over you. Nǹkan tó wà bẹ́ẹ̀ nìyẹn. Nta fẹ́ mú jáde gan nìyẹn. This is what I want to bring out. Tọ́ba ti lè mú òfin kúrò. Once the law has been removed, then all of this will be no more. Fàájì ló kù níwájú Olúwa. Then you will be at peace. Jésù ló mú kúrò. Jesus wá ká Kólósè yẹn báyìí ká máa lọ. Now let's read Colossians. Kólósè. Colossians. Ẹ ti ẹ̀kẹ́ ẹsẹ̀ ìkẹ́ndógún. Verse 15. Romans chapter 5. Ìwé Róòmù orí ìkarùn-ún ẹsẹ̀ ìkarùndínlógún. Romans 5:15. Wọ́n ti ṣe bí ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ sì lé ẹ̀bùn ọ̀fẹ́. Nítorí bí nípa ẹ̀ṣẹ̀ ẹnìkan ẹni púpọ̀ kú. Mélòó mélòó lé oore ọ̀fẹ́ Ọlọ́run àti ẹ̀bùn nínú oore ọ̀fẹ́ ọkùnrin kan Jésù Kristi di púpọ̀ fún ẹni púpọ̀. But there is a great difference between Adam's sin and God's gracious gift. For the sin of this one man, Adam, brought death to many. But even greater is God's wonderful grace and his gift of forgiveness to many through this other man, Jesus Christ. Láì rúbọ. Without sacrifice. Torí ẹbọ Jésù. Because the sacrifice of Jesus. Ikú ò ní jẹun lára tèmi. Death will not rule over me. Láì rúbọ. Without involving Jésù. Because of the sacrifice of Jesus, I will never go into the captivity. Without sacrifice. Because of the sacrifice of Jesus, sin will not rule over me. Without involving any sacrifice. But because of the sacrifice of Jesus, evil record has been removed. Colossians chapter 2:14. Ó ṣe orí kejì. Ó sì pa ìwé májẹ̀mú ni rẹ̀. Jésù ló ṣe bẹ́ẹ̀. It's Jesus that did it. Lórí ayé rẹ̀, Jésù ṣe kí ni? Ó pa ìwé májẹ̀mú ni rẹ̀. Tí ó lòdì sí wa. Ìmájẹ̀mú yẹn ṣé ó ń ṣiṣẹ́ ìgbéga wa? Àbó ń ṣiṣẹ́ ìrẹ̀sílẹ̀ wa? Bíbélì ní àwọn májẹ̀mú yẹn, àwọn gbólóhùn yẹn, àwọn àkọọ́lẹ̀ yẹn. Wọ́n lòdì sí ayé wa. Even control our life. Ìlera wa. They are against our health. Wọ́n lòdì sí ètò ọrọ̀ ajé wa. They are against our economy. Wọ́n lòdì sí ìbímọ wa. They are against our wọ́n lòdì sí ìgbéga wa. They are wọ́n lòdì sí ayọ̀ wa. And to our wọ́n lòdì sí ìgbáyé wa. They are wọ́n lòdì sí Kólósè orí ìkejìlá ń kà ẹsẹ̀ ìkẹrìnlá. Ìwé májẹ̀mú ni rẹ̀. Òde ìgbéra fẹ́ kà níbí. Having cancelled and brought it out and wiped away the handwriting of the notes
bound with his legal degrees and demands, which was in force and stood against us, hostile to us. This note with its regulations, degrees, and demands is set aside and cleared completely out of our way by nailing it to his cross. Ó mú kúrò pátápátá kúrò lójú ọ̀nà wa. It completely out of our way. Sọ pé ọ̀tá ò ní gba ẹ̀tọ́ lọ́wọ́ tèmi mọ́. Demand ni. Àwọn náà fẹ́ gbẹ̀tọ́. Because they will want to. Nítorí kò ṣe báyìí. Because of. Ìyàbá ìlà gbọ́dọ̀ fi jẹun. I must punish. Torí kò ṣe báyìí. Ìyàbá ìlà gbọ́dọ̀ jẹun. You must punish. Wọ́n ní Jésù mú kúrò lójú ọ̀nà. Gbogbo àkọọ́lẹ̀ yẹn. Completely. Àkọọ́lẹ̀ yẹn. All this and right. Gbogbo àkọọ́lẹ̀ yẹn. All this written. Gbogbo àkọọ́lẹ̀ yẹn. Records. All this written records. Àkọọ́lẹ̀ ìkorò ìkẹyìn. Àwọn ìdílé kan wà. Inú ìkorò inú ìbànújẹ́ náà máa ń kú sí lọ́jọ́ ogbó wọn. They die in bitterness. Àkọọ́lẹ̀ ni. In their old age. Bíbélì ní gbogbo àkọọ́lẹ̀ yẹn. Wọ́n lòdì sí wa. All these little regulations that are contrary to us. Wọ́n lòdì sí ayé wa. They are very contrary. Wọ́n ń sọ̀rẹ́ wa. They are not afraid. Wọ́n jẹ́ ìṣubú kúrò lójú ọ̀nà. But Jesus wọ́n kọ́ ọ́ máa gbélé. of the way and nailed it to the cross. Ọ̀tá ò ní gbẹ̀tọ́ lọ́wọ́ mi. No enemy will from me. Mi ò ní wọ ìgbèkùn kí God will not rule over me. I will not go into any captivity. Jésù torí pé o bá yí sáyé, ó fi ìgbàgbọ́ tì mọ́ ọ̀tá lẹ́yìn, fi ẹ̀jẹ̀ rẹ̀ wọ ọkàn mi, ó ti wọlé báyìí, ojú mi gan ti là, àjẹbọ́ ṣe rí nìyẹn, mi ò ní wọ ìgbèkùn mọ́, o ti sọ mí lómìnira. Àkọlé okú òjò ayé mi. Of death of something contrary has been removed from my life completely. Dìde lórí ẹsẹ̀ rẹ níbi tó o bá ti wà. Stand on your feet wherever you are. Jésù. Jesus. Palẹ̀ gbogbo ibi mọ́kòrún ayé mi pátápátá. Remove completely all evil in my life. Gbogbo àsáwọ̀ tó sá wọlé. All infractions. Tó wọlé lẹ́yìn ọgbà. After the garden. Gbogbo ibi àti ìnira tó wà àwọn ọ̀dọ̀dẹ̀ tó wọlé. That the rebels brought to my life. Jésù palẹ̀ rẹ̀ mọ́ ayé mi. Lord, remove them completely out of my life. Gbàdúrà bẹ́ẹ̀ lórúkọ Jésù palẹ̀ rẹ̀ mọ́ nínú ayé mi. Lord, remove them all. Gbogbo àsáwọ̀ tó sá wọlé yìí. Infractions of evil. Palẹ̀ rẹ̀ mọ́ nínú ayé mi Olúwa. Lord, remove all of them. Jésù palẹ̀ rẹ̀ mọ́ nínú ayé mi. Out of my life. Gbogbo àwọn àsáwọ̀ kásáwọ̀ tó sá wọlé pátápátá. Ó ṣe sáwọ́ náà ní kó ṣe wá lọ. Ọ̀nà tó bá wá ní kó bá jáde. The way by which they enter, they should also go by that. Ọ̀nà tó bá wá ní kó bá jáde. Pray for the tó dá mọ́ mi tó ṣe mọ́ mi tó sá wọlé. Olúwa gbàdànù gbàdànù in the name of Jesus. Lord, remove them completely out of my life. In the name of Jesus. In the name of Jesus. Ní orúkọ Jésù Kristi Olúwa ni mo gba àdúrà. Amen. Sọ pé Olúwa tí orí obìnrin tá a máa mú yẹn ó tẹríba mi ò lè rárá mi lọ́wọ́. Mi ò lè dá pa òfin mọ́, mi ò lè dá ṣe ìfẹ́ rẹ. Mo dì mọ́ orúkọ rẹ, mo dì mọ́ ẹ̀jẹ̀ rẹ. Jésù máa ràn lọ́wọ́ sí mi. Ẹ̀dùn abẹ́ lórúkọ Jésù. Máa ràn lọ́wọ́ sí mi. Mi ò lè dá bá ọrìn. Mi ò lè dá tẹ̀lé ọ̀rọ̀ ìrànlọ́wọ́ sí mi. Lord, send help to me. Máa ràn lọ́wọ́ sí mi. Lord, send help to me. Máa ràn lọ́wọ́ sí mi látọ̀run wá láti alẹ́ yìí. Torí ẹbọ kan ṣoṣo. Because of your no sacrifice. Ní orúkọ Jésù ni mo gba àdúrà. Ìkẹta. Amen. Ẹbọ rẹ tó. Your sacrifice is enough. O gba nǹkan kan lọ́wọ́ mi lẹ́yìn ẹbọ Jésù. Don't receive anything from me. Ayé ò ní gba nǹkan lọ́wọ́ mi mọ́. Ilẹ̀ ò ní gba nǹkan kan lọ́wọ́ mi mọ́. Lẹ́yìn ẹ̀jẹ̀ Jésù tí mo rọ̀ mọ́. After the blood of Jesus that ilẹ̀ ò ní gba nǹkan kan lọ́wọ́ mi mọ́. The land will not receive èso ò ní gba nǹkan kan lọ́wọ́ mi mọ́. You will not receive anything from lẹ́yìn ẹ̀jẹ̀ Jésù. You will not get anything from èso tí mo bá sọ mọ́. Jesus, I will never pay. Mi ò ní san kankan mọ́. I will not pay a dime. Mi ò ní san kankan mọ́ lórí rẹ̀. Anything on the ground. Ní orúkọ Jésù lọ́wọ́ ni mo gba àdúrà. Ìpè náà gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè ohunkóhun lọ́wọ́ mi. Lórúkọ Jésù lónìí ẹ panumọ́ lórí ọ̀rọ̀ mi. Now keep quiet. Wíbẹ̀ ẹ panumọ́ lórí ọ̀rọ̀ mi. Keep silent. Ẹ̀bọ Jésù tó fún mi. Ẹ panumọ́ lórí ọ̀rọ̀ mi. Keep quiet.
ẹ panumọ́ lórí ọ̀rọ̀ mi. Be silent. Ló ń kó ń gbà lọ́wọ́ mi mọ́. No demand from me. Mo rẹ̀ má jẹ́ Jésù nìkan. To the blood of Jesus alone. Ló ń kó ń gbà lọ́wọ́ mi I mọ́. want you to get from me. Nítorí náà ẹ panumọ́ lórí ọ̀rọ̀ mi. Keep Ẹ quiet. panumọ́ lórí ọ̀rọ̀ mi. Be still over my life. In the name of Jesus. Ní orúkọ Jésù Kristi Olúwa ni a gba àdúrà. Finally, lórúkọ Jésù ọ̀nà òdì mọ́ mi mọ́ láyé. That nothing will Ọ̀nà hinder òdì you mọ́ mi mọ́ again. níwájú Ọlọ́run. My way will not be Ọ̀nà òdì ní dì mọ́ mi mọ́ láyé. of God. Torí ẹ̀jẹ̀ Jésù ti parí ẹ̀. Because the blood of Jesus has Ọ̀nà òdì taken dì you. mọ́ mi láyé. My way will not Ọ̀nà be òdì dì mọ́ hindered. mi níwájú Ọlọ́run. And my way will not be hindered before Bẹ́ẹ̀ ni God. olùdènà ẹ̀kọ́ ẹ̀ ṣídìí. Who hindrances? Ẹ parẹ́ lójú ọ̀nà mi. Vanish. Ẹ parẹ́ lójú ọ̀nà mi. Lórúkọ Jésù. Jesus name. Kò sí àyè fún oyin máa o. No more chance for you. You have no more place. In the name of Jesus. Ní orúkọ Jésù Kristi lọ́wọ́ ni a gba àdúrà. Amen. Ṣé la dúpẹ́ fún ikú Jésù Lord, we olùgbàlà? thank you for the death of Jesus as Ilé Savior. ìtúwọ̀ Ọlọ́run lò That you, God, used láti kó gbogbo àwọn àsáwọ̀ tó wọlé. to Àwọn ọmọ ọlọ́dún gather tó wọlé. all these evil insertions and Ìnira tó wọlé. troubles that entered, Wàhálà that tó entered, wọlé. the problem Ó fi that kú Jésù entered. gbà kúrò lójú ọ̀nà. Use the blood of Jesus to Gbogbo remove them tó from lò the dájú wa. way. All that Kàn is máa contrary to délébù. the Lord, you nailed to the cross. Ó gbá wọn dànù pátápátá. You remove them completely. Gbogbo ọkàn tó ké porúkọ rẹ̀ lálẹ́ All yìí. the souls that have come Gbogbo tó bá lòdì sí yín pátápátá. Ẹ̀jẹ̀ Jésù kò gbá àdànù. Torí ẹbọ kan ló parí rẹ̀. It was only one Ẹbọ sacrifice that Jésù ló ended it. parí rẹ̀. It was the blood of Jesus. Yẹ lórúkọ Jésù lálẹ́ yìí ẹ̀mí yín kó gba òmìnira. Ọkàn yín kó gba òmìnira. Àgọ́ ara yín kó gba òmìnira. So your body receive freedom. Ẹ jẹ́ ẹnikẹ́ni ní gbèsè mọ́. You are not owing anyone. Torí Ọlọ́run yọ́nú pẹ̀lú ẹbọ kan lálẹ́ God yìí. is at peace with Láti alẹ́ yìí lórúkọ Jésù ẹ wà ní òmìnira. Gbogbo tó gbé yín dè tí ò jẹ́ kẹ́ láyọ̀ lálẹ́ yìí lórúkọ Jésù kó tú ọwọ́. Ẹ ò ní wọnú ìgbèkùn mọ́. Ẹ ò ní wọnú ìgbèkùn mọ́. Gbogbo tí ẹ ò lè fi ayọ̀ ṣe fún Olúwa lónìí lórúkọ Jésù kó máa fi ṣe lórúkọ Jésù. Kẹ́ ẹ fi ayọ̀ jọ́sìn. Kẹ́ ẹ fi ayọ̀ tàbí pé kẹ́ ẹ fi ayọ̀ gbélé wá sí Olúwa. Kẹ́ ẹ fi ayọ̀ ṣe ìfẹ́ Olúwa. Kẹ́ ẹ fi ayọ̀ gbélé ayé. Kẹ́ ẹ fàlàáfíà gbélé ayé. Gbogbo tó bá wà ní nílẹ̀ alálẹ̀ lórúkọ Jésù kó tú ọwọ́. Tonight in Jesus. Eléyìí tó tinú ẹ̀gún wá. All that came from Eléyìí tí Jésù rù. that Jesus Christ Tó tinú ìnira wá. that came Tó mú ìfọwọ́dálẹ̀ wá. Tó mú àìsàn wá. Tó mú ikú òjijì wá. Lórúkọ Jésù nínú ayé yín kó palẹ̀ mọ́. in Jesus name. Ẹ gba òmìnira. Amen. Lórúkọ Jésù gba òmìnira. Amen. Lórúkọ Jésù gba òmìnira. In Jesus name. Kọ́lọ́run kó gba ògo. Amen. Ní orúkọ Jésù mo gbàdúrà. Amen.